olórin tàkasúfèé Two-Face Idibia ti ṣègbéyàwó pẹ̀lú obìnrin míì. Gẹ́gẹ́ bí òwe Yorùbá tó sọ pé bí ẹṣin bá dáni a máa ń tun gùn ni, òun ló mú Two-Face Idibia ṣègbéyàwó pẹ̀lú obìnrin míì lẹ́yìn tí ìgbéyàwó ẹ̀ pẹ̀lú Annie Macaulay tó jẹ́ òṣèré tíátà tí wọ́n sì bímọ méjì fún àwọn kí ìpínyà tó dé bá wọn. Two-Face Idibia jẹ́ gbajúmọ̀ olórin ilẹ̀ wa tó ní àwọn obìnrin tó ti bímọ fún un kó tó di pé ó gbé Annie Macaulay níyàwó lọ́dún 2013. ṣùgbọ́n ní oṣù díẹ̀ sẹ́yìn ni Two-Face jáde síta wípé òun àti Annie Macaulay ò fẹ́ra mọ́, tí Annie náà sọ níbi ayẹyẹ kan wípé òun ti di single báyìí o, àti pé iṣẹ́ òun àti àwọn ọmọ òun lòun fẹ́ gbajúmọ̀ báyìí. Àwọn èèyàn wá kí Two-Face nílò wípé ìgbéyàwó eléyìí ò gbọdọ̀ dàrú o. Natasha Osawo, ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Edo, òun ni Two-Face Idibia ń fẹ́ báyìí. Tọkọtaya náà rèé níbi tí ẹbí ìyàwó ti ń gbàdúrà fún wọn pé kí ìgbéyàwó wọn kó pẹ́pẹ́pẹ́pẹ́, wípé kó ládùn, pé kí wọ́n rí oríire níbi ìgbéyàwó náà. Àwọn olólùfẹ́ Annie Macaulay máa ti ń bínú sí Natasha Osawo àti Two-Face látàrí orin African Queen tí Two-Face kọ fún Annie Macaulay tí wọ́n play nínú ìgbéyàwó tí Two-Face ṣe lánàá. Wọ́n bínú pé kàkà kí Two-Face máa lo orin African Queen tó kọ fún Annie Macaulay, ó yá kọ orin ìmí fún ìyàwó tó fẹ́ ni o, wípé orin African Queen yẹn Annie Macaulay ló lo orin náà. Ìgbéyàwó bòńkẹ́lẹ́ náà wáyé ní ìlú Èkó níbi tí àwọn ẹbí méjèèjì ti pàdé láti so àwọn tọkọtaya náà pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya. Tọkọtaya náà rèé níbi ìgbéyàwó náà tí wọ́n rẹ́rìn tí wọ́n ń fẹyín. Ó fi hàn pé àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn délédélé.